torí àwọn ọlọ́lá lónìí tí wọ́n ń kí wọn tán kí ó ń kálukú tí wọ́n ò ní mẹ́ta yìí náà ni o sórí tó o bá ti lè yọ mẹ́ta yìí kò lọ́rọ̀ rẹ̀ mo sọ fún ọ pé mi àti ẹni òjò gúnlẹ̀ rè. látàsúd. gbogbo ẹni tó o bá rí tó o bá ń dà fún láyé má sọ pé wọ́n tẹ́ ń dì ní o ọ bá wa jẹrú ìyàtà jẹ o. látàsúdẹ̀. sórí tá a bá yí èsì sórí torí ipá ń bọ̀ òun á ti lu àwọn ọjọ́ kan táwọn èèyàn kọjá lẹ́gbẹ̀ẹ́ wa ní títì báyìí tí wọ́n sì ń mirí pé ọlọ́run ọba yín ṣe. látàsúdẹ̀. obìnrin tó rí tó fáyìn lọ́dẹ̀dẹ̀ ọkọ ẹ̀hún ó ti fìgbà kan jọ díẹ̀ sápárì gbogbo ẹ̀yin tán fẹ́ fi ṣe ìyàwó kejì tẹ́ fẹ́ ba yí àwọn tẹ́ bá ń léjé tẹ́ fẹ́ fi ṣe ìyàwó kẹta tẹ́ ń gara sí wọn tẹ́ torí pa àjọ ya fọ́tò tẹ́ mọ̀ fẹ́ fi láwọn ìyàwó wa lójú ọkàn yàn fẹ́ balẹ̀ ní o. látàsúd. nítorí pé àwọn náà bá wa jẹ ìyá mò ń wo píkítọ̀ gáúsù sàbábù ńgbà tán ṣe anniversary àkàrà òkú ńlá ẹ ló máa wúgbà òun ni. agbádá òun pọ̀ ìṣe ní fẹ́ báyìí bí àfa àká tí mo mọ̀ lẹ́kọ̀ọ́ yìí gbọ́dọ̀ dáko ẹ̀. látàsúd. ìjọ tó di oríire lónìí ẹ yọ ọmọbìnrin yẹn sẹ́yìn ń sọ fún ọ pé ìwọ náà bá wa jẹ́ lónìí kájọ jẹ́ ń tọ́ ọ bá ṣe ànígbàgbé tọ́ ọ bá ní wèrè ni ọ á mánéjì rẹ títí tá a fi pàdé wèrè tí ó ju wèrè rẹ lọ. látàsúd. a nílé ọ àmẹ́ni tá a gbé wá báwọ̀ náà ìwọ náà mọ̀ pé ọ pàdé asínwín ọ̀sínwín nìwọ promax lágbè wá látàsúdẹ̀. ìwọ lóró pọ́kàn wò níbalẹ̀ á tún wá fọkànbalẹ̀ lọ bùnmí. látàsúd. ń sọ fún gbogbo yín pé ẹ má gbẹ̀gàn ẹni tọ́lọ̀ ń bá ṣoore fún un ẹ má ní kí lọ́lọ́run ṣe fún un. látàsúd. ó di kínní. wala tabukal. gáúsù shabab kí ló dé tí gbogbo èèyàn wá ń kí nígbà tèmi àti bàbá Mudiru ti jókòó mẹ́wọ̀n látẹ̀kan àwọn onílù wọn ò dìde wá kí wa kì í ṣe pé ń bá wa jà wọn ò ní tán fẹ́ gbà lọ́dọ̀ wa ni nígbà tẹ́yìn dé wọn wá kí yín ìṣesí yìí ni pé ẹ láhùn. wala tabukal. kì í sọ fún pé sórí tá a bá kọjá bìkan tó táwọn èèyàn ṣe tú àìlè ẹ̀ ń tọ̀hún yàn láhùn ni o ìwọ náà máa wora rẹ pé ṣé èèyàn lè jèrè rẹ òun sin olóńgbò òsìrà súyà wálé ìwọ náà mọ bí súyà ti máa rùn olóńgbò dún míáú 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 ó sì ń sún òyìnbó sí ọmọ tí ọ̀lọ́ lè wí get out nígbà tó ọmọ kó o lè sìn kí ló rà wálé fún. wala tabukal. dákun ṣe ìwọ tá a wálé rẹ tó ló ń gbó jèrè lèyìn ó jèrè látẹ̀bùkálí má làwọn jù sórí ìwọ náà máa ná try máa ná díẹ̀díẹ̀ tó o bá náà níná lóògùn rírí ọgbọ́n tí gáúsù àbábù sọ lẹ́ẹ̀kan pé à ń fáwọn èèyàn torí pé àwa náà fi ń ṣe rọ̀jáwù nǹkan rè kan lọ́dọ̀ Ọlọ́run ni kì í ṣe pé ti fáàrí kì í ṣe ti kárí mi inú díẹ̀ ń náà ìwọ náà máa ná má jẹ́ kí ìyàwó rẹ ọmọ pé lérí ibu ni ọ́ ọ̀ ń jẹ jáǹta ọwọ́ adénú ilé òun kóòdù ìyàwó rẹ pé ìyàwó ànábì náà bẹ́ẹ̀ sikẹ́ lọ́jẹ̀ o tún yàyà ra èlùbọ́ wálé o tún láǹtì mi sí. gbogbo àkọlù ní máa mú gáàsì jáde. wọ́n tún bùn ọ́ ládìẹ adìẹ lóde wá ṣe tún ní ajá